kágbáyé hùwà rere, kágbáyé hùwà rere, ẹ jẹ́ àgbáyé hùwà rere o, kágbáyé hùwà rere, torí èní kọ́ torí ọ̀la ni, kágbáyé hùwà rere. Ádámọ̀ hùwà rere, Ṣéhù Ádámọ̀ hùwà rere, Ṣéhù Kámálì hùwà rere, Yáyà Sàlátì hùwà rere, torí èní kọ́ torí ọ̀la ni, kágbáyé hùwà rere. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba, a fi ìyìn fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọba kó lọ máa bá aṣíwájú wa ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo wá tara kíkí ànábì, mo kí ẹ̀yin brọ́dà mi, mo kí ẹ̀yin sísítà mi, mo kí yín ní kíkí ọlá, mo kí yín ní kíkí ọlà, mo kí yín ní kíkí tí Ọlọ́run ọba mi yọ́nú sí, kíkí tí a máa kíra wa ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Nípa ọ̀rọ̀ tá à ń bá lọ nípa àdìsá ànábì tí ó sọ wípé ká sáré nǹkan márùn-ún ṣáájú kí nǹkan márùn-ún tó dé. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ ó náà ni wá fìrágà ká kọ́bùlà ṣùgbìlìkà. Ọ̀dọ́ rẹ kí ló fi ṣe? Ìgbà tó wà lọ́dọ̀ kí ló fi ṣe? Kí ló fi àárọ̀ ọjọ́ rẹ kó jọ? Gbogbo tí o bá fẹ́ kó jọ ní òwúrọ̀ ọjọ́ rẹ, nítorí wípé tó bá di ọjọ́ alẹ́ kí wọn náà lè fẹ̀yìntì kó o lè sinmi, nítorí wípé tó o bá ti fi àárọ̀ rẹ tó bá ti fi ṣeré, tó o fi ọ̀sán rẹ tó o fi ṣeré, ọjọ́ alẹ́ ó máa le díẹ̀. Òwúrọ̀ rẹ ọ̀sán rẹ fi tẹpá mọ́ṣẹ́ kí ọjọ́ ogbó tó dé. Ṣèyí tó fẹ́ ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ṣèyí tó fẹ́ ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Àkókò dúró dè nìkan, ọjọ́ ń lọ. Ṣèyí tó fẹ́ ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀ ọ́ náà ni wàhálàtàkà kọ́bùlà mọ̀tíkà. Ìṣẹ̀mí rẹ fi ṣe dáadáa, fi ìṣẹ̀mí rẹ ṣe dáadáa ṣáájú kí ọjọ́ ikú tó dé. Hùwà rẹ, ṣiṣẹ́ rẹ, hùwà dáadáa. Tó bá ṣe Ọlọ́run ọba, tọrọ àforíjì lásìkò ìgbà tẹ́mi ṣì ń bẹ lára rẹ, nítorí pé tí ẹ̀mí bá lọ kò sáyè mọ́, kò sáyè àforíjì mọ́. Lásìkò ìgbà tẹ́mi bẹ ní ara rẹ, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ búburú gbé jù sílẹ̀, nítorí pé ọ̀la lè pẹ́ jù, ọ̀la lè pẹ́ jù o. Tó o bá ní pé mo sì máa lọ 100 years, tó bá náà bá sọ wípé ọ̀la ni ikú máa dé, báwo lo ṣe fẹ́ mọ̀? Báwo lo ṣe fẹ́ mọ̀ pé ikú ti dé? Múra sí iṣẹ́, múra síṣẹ́ rere, jìnnà síṣẹ́ búburú, jìnnà síṣẹ́ búburú, kò tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìwà tí ò dáa tó bá ń hù, gbé jù sílẹ̀ lénìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.